ó wà bẹ́ẹ̀. tó fẹ́ pàdé ṣáàjẹ́ ní ẹni everyday gbàgbó. tó mi lè bọ́ ọmọ wí mi ò lè bọ́ ọmọ wí ọmọ ń bá mi sọ̀rọ̀ ó ń rò sí mi ò lè bá wí. bẹ́ẹ̀ bá ti bá dádì ẹ mọ̀ títí kéèsì mọ́ mi ṣe fẹ́ títí kéèsì wọn pa ni. àmọ́ lọ́mọ mẹ́ta ò bímọ ẹni méjì ló yàgùn ọlọ́mọ kan ò bí rárá. mo ní kọ́ ni mo pa mọ́ mi ẹ̀ náà. bó ṣe bẹ́ẹ̀ ní yẹ́fìsì lọ́rẹ́ yín jẹ́. mo fura pé nǹkan kan ń rọrùn pẹ̀lú bọ̀bọ̀ yìí. Nípa ọkùnrin ìjẹ́ náà ni mo fi ọkùnrin. Àtọ́jà! Ó padà lọ́pàá! Ẹjọ́ máa ń ṣẹlẹ̀ fún wa ní food details. Gbogbo nǹkan tí mo fi ṣe wájú báyìí àtọ́rí ti mú sí ìlú ẹ̀. Ọwọ́ ẹ̀yìn ló kú, wáìdì ló mú látẹ̀yìn, wáìdì ló mú. Ó ti gbà mí lọ́rùn báyìí. Ó yọ ọkọ̀ fún ọdún rẹ̀. Ìkọ̀kọ̀ ní